Wúrà kí ló ṣe? Wúrà! Wúrà kí ló ṣe? Wúrà! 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 Má sọ mọ́! Má jẹ́ gbọ́ sí etí mi. Tó bá wá lóun bọ̀ kó máa dún tóóró létí rẹ̀. Tó bá dún tóóró létí mi yóò máa dún ká láyà tí wọ́n. Èmi ti wá gbọ́ ẹ̀ ṣọ́ á jẹ́ wípé ìyá fẹ́ jẹ ní ìyá nìyẹn. Ọmọ owó etí yín kó máa dún tó. Ẹlẹ́kùtà ìwọ ni. Bẹ́ẹ̀ni. Ìwọ ló ń bẹ nínú afẹ́fẹ́ tó ń dún mọ̀rú mọ́. Bẹ́ẹ̀ni èmi ni. Kò dẹ̀ sí nǹkan tí gbogbo yẹn fi mí ṣe. Ẹlẹ́kùtà ó fẹ́ tẹ́ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ wo jẹ́ kí n sọ̀kọ fún ẹ á fi ẹ ṣe mẹ́wàá nǹkan tá fi ẹ ṣe ó yá. Kò sí nǹkan tẹ́ máa fi mí ṣe nítorí pé kí ni èmi ò gbọ́ pa bẹ́ẹ̀ mi ò gbọ́ pọ̀. Ẹlẹ́kùtà jẹ́ kí n sọ̀kọ fún ẹ tó bọ́ tí wọ́n bá wá ní wọ́n gé etí ẹ lọ àwọn máa bẹ́ẹ̀ rọ mí sí i. Èlé ló máa mọ̀ èmi lẹ́yìn ni mo sọ fún ẹ. Èmi ò gbọ́ pa èlé ló máa mọ̀ Ẹlẹ́kùtà èlé ló máa mọ̀. Òréré àwọ̀ ayé dífá fún ayé ọ̀làlà ọ̀run dífá fún ọ̀run ẹ̀yin fẹ́ balẹ̀ ayé jẹ́ olórí ní